wà bí wàá kí ni àdìdọ̀lọ̀ dáadáa lọ́dọ̀ yín ni. ó sọ Okele mo ń pọ́n yín lé o mo ń pọ́n yín lé mi fẹ́ gbọ́dọ̀ àdá òṣì yìí o àbí òun lára àdá orí burúkú báyìí ni ẹgbẹ́ ilé yóò wọ́tọ̀ náà lára àdá òṣì ẹ̀rí bó ṣe rí nonsense. bó o lè ṣe rí ẹ bá èmi náà fi gbé ẹyẹ bó ni wọn náà ṣe rí. ṣé torí kọ́ mọ̀ àbẹ́ ẹ̀rọ ọmọ tó lórí bí àwọn tó ń gbé ilé wọlé alájẹ. tó bá kí lélẹ̀ yẹ kó wọ̀ náà ló tún lọ. and action. èmi ló fi gbé ẹyẹ. abẹ́ ìmọ̀ òkè ní tó wérí bí àwọn tó ń gbé lẹ́yìn tọ́pẹ́ àlàbí. pẹpẹ náà ti kà ní. láti ọ̀sẹ̀ lọ́dọ̀ wisdom ǹjẹ́ ìṣe má ṣe gbé ìwòkà ilé ayé yìí tí a bá tọ̀ ẹ má ṣe alábìyàn kan fẹ́ ṣe yẹn o tó ibi tẹlẹ fọwọ́ kàn mí kọ́ lọ mú wáyé àkọ́bí kọ́ra báyẹn kó máa pa. kí ni sáà ó jẹ́ mi ẹbí ẹ̀ kí n tiẹ̀. àbí kí n tiẹ̀ ṣé ẹbí ni yín ni sójà fúnra ẹ̀ ṣe ẹ̀fẹ́ mi fọ́lọ̀ kí ni ọ̀fọ́lọ̀ ẹ̀ mo ti sọ fún ọ ti pẹ́ o ọ̀fọ́lọ̀ ẹ̀ orí ẹ̀ fún mi. bàbá ẹ̀ ní lágbá mi bàbá ẹ̀ ní. ọmọ rẹ̀ tó kàmí sìkẹ́ ẹ̀ lọ́ọ́ tọ́lú padà. ọmọ sọ fún ni wèrè má bàrà jẹ aṣọ rẹ ayé ó bá jíde ní jẹ àyìn ó jẹ kó bẹ́ẹ̀ jì ní. olórí burúkú máa wo sábà ó dà bàtà tí Jésù ló gbẹ̀yìn lọ́wọ́. ìwé mọ bàtà tí Jésù wọ gbẹ̀yìn. wọ́n lè wọ́n lò sí tó wá kàkúta sí ọ̀rọ̀ rẹ̀. lọ́ọ̀tẹ̀.